ọmọ ní bá ti sọ pé wọ́n tí yàwó ẹ̀ ń síjú lẹ̀ káàkiri àdánwò ló ń dálẹ̀ fáwọn mùmìnì òun dábì tí náà lẹ̀ fáwọn mùmìnì ni sábà pé àwọn tí ń pẹ́pẹ́ máa ń wọ ọkùnrin látara obìnrin ni ojú wọ́n tún wá ń tara wọ́n jẹ pé tọ́wọ́ bèrè pé síyàwó sẹ́lẹ̀ àní ìyàwó ẹ̀ yóò mọlẹ́lẹ̀ hà náà ni èbó sáà ń lo ìjáàb sọ́lá àwọn ọba ló ń tàn jẹ ni àbí ààrẹ ló ń tàn jẹ àbá ní àwọn tí ọkọ máa ń wùyè lára obìnrin òun náà ni ojú ẹ̀ ojú yìí òfin dábì tí náà lẹ́ẹ̀ ni fáwọn ọkọ ẹlẹ́hàá àlè jáde kábọ́ọ̀rì fìtì náà kábọ́ọ̀rì àdánwò ìwọ tí yàwó rẹ ń jáde káàkiri ọlọ́run bó béèrè lọ́wọ́ ẹni yọmọ lìkìyà mà pé àdánwò tó ń dálẹ̀ yẹ ọlọ́run bó béèrè lọ́wọ́ ẹni yọmọ lìkìyà mà àbá ní ọlọ́run ní ilẹ̀ ní ilẹ̀ fọ́tà ní mùmìnì ní wà mùmìnà àwọn tí wọ́n fìtì náà wọ́n mùmìnì àdánwò lè ń dálẹ̀ fún wa ojú ìyàwó ẹ̀ táà rí yẹ àdánwò ni walmuminat àwọn òmìnira náà tó gbà ń fìtí náà wọn tó ń malami yẹn tu gbogbo tí wọn wá tún wọn sọdọ lọ àti wọn lọ háyàwó wọn kí ni ẹsẹ wọn. wàlá ọhún máa dáàbò ní àhánìyàmà wàlá ọhún máa dáàbò ní àhánìyàmà ẹyà ìyájẹ ìyánájẹ àdàmà òní ọlọrun lọwọ òfin jẹmọjẹ ọmọ nìkìyà. ọba wọn tó ń sọ nínú sọ́ọ̀tù làzam ayé 58 ọlọ́run ní wàlẹ́dínà yóò hú náà ní mímí náà wà ní mímí náà ti lè rọ ìrìn nàkúndásà fún un. wàlẹ́dínà yóò náà hú mímí náà ní mímí náà wà ní mímí náà ti lè rọ ìrìn nàkúndásà fún un. bàbá mi kúkà bá mi kú kí o kú. ọ̀nà wà á ti máa ń ká mímí náà. ọlọ́run ní wàlẹ́dínà yóò hú náà ní mímí náà wà ní mímí náà ti lè rọ ìrìn nàkúndásà fún un. wọ́n ní ọlọ́run ní àwọn tó ṣe pé wọ́n ní àwọn mùmìnì wọ́n ní wọ́n la wọ́n fi sùtá wọ́n fi ń ka àwọn mùmìnì sábà ìyàwó tí ń sujú lẹ̀ káàkiri sùtá lè fi ń ka àwọn mùmìnì. mìíràn yìí ni mọ̀tò jásàbò lẹ́yìn ṣe báwọn la fi ọwọ́ ara fa wa fa fìtínà ìwọ́ tó rọ̀ háyàwó rẹ̀ ìwọ́ ló fa fìtínà fún wa. ọlọ́run ní bàbá ní kíjábà ló wò ẹsẹ̀ ńlá ni wọ́n ṣe wọ́pọ̀ ajáde lápẹjọ òtún ọlọ́run ẹ jẹ́ kí a lọ háyàwó wa wọ́n tó bá nífẹ̀ẹ́ àbá ní mahad ní ti òótọ́ o gbọ́dọ̀ háyàwó ẹ̀. anabi sallallahu alayhi wa sallam wọ́n gba ìgbà wà látọ̀dọ̀ ẹ̀ imam ahmed àti yakub dawud àti ibn majah àti bayhaqi àwọn ni wọ́n gba hadith wa látọ̀dọ̀ wa ìyàwó aisha kọ́ lọ́nba nìkẹ́ ó ní kánà rukuban yamuru nabina sáwọn bá ń lọ sójú ogun àwọn ọmọ ogun wọn máa ń gbé ẹgbẹ àwọn lọ àlejò àwọn ọmọ àwòyàwó wọn lọ sójú ogun so àwọn ọmọ ogun wọn máa ń gbé ẹgbẹ àwọn lọ tó tí àwọn kaba ti wá dẹgbẹ àwọn ahadina wọn ṣe bayina ahada obina sada láti ìdáná jẹlẹbàbà ha tẹ bá ti súnmọ ẹgbẹ wa àwọn ọmọ ogun àti sọsọ àwọn sọhábà tẹ bá ti súnmọ ẹgbẹ àwọn ìyàwó anabi wọn làwọn ó da ìjáàbò àwọn bolẹ báyìí tí wọn ò ní rí ojú àwọn